káàsálẹ́ níbo tí ẹ ti ń wò wá káàkiri àgbáńlá ayé. Òdú ni mímì kì í ṣàmọ̀ fólóko. Orúkọ mi náà ni Òkunlọ́lá Adéọlá Adéníyì ọmọ Ṣakí Ògún Ọ̀rọ̀kin àgbẹ̀dẹ ọ̀rọ̀ bàbá. Nínú ẹ̀kọ́ wa fún àṣálẹ́ yìí la máa ti máa yànnàná àṣà, èdè, lítírésọ̀ àti ìṣe Yorùbá. Ohun tí a máa yẹ̀wò ní àṣálẹ́ yìí ni a pè ní àwọn ọmọ Ọ̀kànbí. Ta ni Ọ̀kànbí? Ẹnìkan tí a ń pè ní Lámúrúdu. Ó jẹ́ abọ̀rìṣà, wọ́n wà ní ilẹ̀ Mẹ́kà. Ìjà ẹ̀sìn tó bẹ́ sílẹ̀ ní ìlú Mẹ́kà ó jẹ́ kí àwọn ẹlẹ́sìn Mùsùlùmí wọ́n pa Lámúrúdu. Ìgbà tí wọ́n pa Lámúrúdu, Odùduwà tí ó jẹ́ ọmọ Lámúrúdu, ó gbé òrìṣà bàbá rẹ̀, ó gbé wọn kúrò ní Lámúrúdu. Wọ́n wá sí ibi kan tí a ń pè ní Sùdánì. Wọ́n lò sáà kan ní Sùdánì. Ìgbà tí ilẹ̀ Sudan yìí kò tẹ́ wọn lọ́rùn, wọ́n kúrò, wọ́n bọ́ síbi tá à ń pè ní Bọ̀rọ̀nú. Bákan náà wọ́n tún lò sáà kan ní Bọ̀rọ̀nú. Ìgbà tí wọ́n kúrò ní ilẹ̀ Bọ̀rọ̀nú yìí, wọ́n wá síbi tá à ń pè ní Sókótó. Ìgbà tí wọ́n kúrò, wọ́n tún lò sáà kan níbẹ̀ kó tó wá di pé wọ́n wá sí ilẹ̀ Ifẹ̀ Oyè, ibi tí ojúmọ́ ti mú orírun àwọn Yorùbá. Odùduwà òun ló bí Ọ̀kànbí. Tí ẹ bá ń bá mi bọ̀, wọ́n sọ fún wa pé Lámúrúdu ló bí Odùduwà. Odùduwà ló wá bí Ọ̀kànbí. Ọ̀kànbí ló wá bí àwọn ọmọ méjèèjì tí a fẹ́ wò ní àṣálẹ́. Àkọ́bí nínú àwọn ọmọ Ọ̀kànbí òun ni a pè ní Olówu tó tẹ ìlú Òwudó. Ó jogún aṣọ ni ó jogún. Bákan náà ọmọ kejì ni Alákétu ti ilẹ̀ Kétu. Òun jogún adé, adé ni ó jogún. Ọmọ kẹta òun ni a pè ní Ọba Bìní ti ilẹ̀ Bìní. Ó jogún owó ẹyọ. Ọmọ kẹrin òun ni Onísàbẹ̀ ti Sàbẹ̀. Òun ó jogún ẹran ọ̀sìn, ẹmọ tó ń jẹ́ ẹran ọ̀sìn, àwọn ẹran ewúrẹ́, màálù àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ọmọ karùn-ún òun ni Ọ̀ràngún Ilé-Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ó jogún ìyàwó, ìyàwó àwọn bàbá rẹ̀ ló jogún ní tiẹ̀. Ọmọ kẹfà òun ni Onípópó ti Pópó. Ó jogún ìlẹ̀kẹ̀. Nígbà tí ọmọ keje tí ó jẹ́ àbíkẹ́yìn, òun ni ó tẹ Ọ̀yọ́ dó, Ọ̀yọ́ Aláàfin tí a wà ní òní, òun jogún ilẹ̀. Bí àwọn ọmọ méjèèjì wọ́n ṣe lọ nìyẹn, ọmọ méjèèjì Ọ̀kànbí bí wọ́n ṣe lọ nìyẹn. Tí a bá wá ń sọ̀rọ̀ àwọn Yorùbá, gẹ́gẹ́ bí a ti mọ̀ pé Ifẹ̀ ni orírun àwọn Yorùbá. Ṣùgbọ́n ní ayé òde òní, níbi tí a wà lọ́wọ́ báyìí, káàkiri àgbáńlá ayé, Yorùbá jẹ́ àṣà, èdè tí ó gbajúgbajà. Lára àwọn ìpínlẹ̀ tí ó wà ní orílẹ̀-èdè Nàìjíríà tí a ti ń sọ èdè Yorùbá, lára wọn láti rí ìpínlẹ̀ Ọ̀yọ́, a rí ìpínlẹ̀ Ògùn, a rí ìpínlẹ̀ Ọ̀ṣun, ìpínlẹ̀ Oǹdó, ìpínlẹ̀ Èkìtì, ìpínlẹ̀ Èkó, ìpínlẹ̀ Kwara, ìpínlẹ̀ Kogi. Bákan náà ní apá Ẹdó, a rí àwọn ọmọ Yorùbá ní apá Ẹdó tí wọ́n sọ èdè Yorùbá. Tí a bá tún wá bọ́ sí apá orílẹ̀-èdè Benin Republic, ilẹ̀ olómìnira Benin, a rí àwọn ọmọ Yorùbá níbẹ̀ tí wọ́n sọ èdè Yorùbá. A kò ní jù báyìí lọ ní orí ẹ̀kọ́ wa fún ti ìrọ̀lẹ́ yìí. Ẹ ṣé púpọ̀. Èmi náà ni ọmọ yín náà ni. Tó bá dásìkò báyìí a tún máa bára wa. Ẹ ṣé. What is shake?